Ah, ọkọ mi oúnjẹ yín ti wà ń ta o. Ha, kire. Kino. Kingo ni, bọ́sí àyìn. O mọ̀ ń bọ̀ o. Bọ̀kọ jiná, èmi ló gbóúnjẹ bí ọmọ primary school síwájú rẹ̀. Ah, bíi tipu ọkọ mi. Ìwọ gbésẹ̀ mọ̀ kékeré, ọbẹ̀ kékeré, kò sẹ́jà, kò sẹ́ran, kò sí tọkí, kò sí pọ̀mọ̀ tọ́ka débi tí ó wọ ta èmi odidi balẹ̀ ilé. Tèmi tó wọ yín kánà ni mo ṣe bẹ́ẹ̀. Yes. Gbogbo ẹnu rẹ sọ̀rọ̀, mo báwọn ẹgbẹ́ rẹ ṣe mọ́ ṣètọ́jú ọkọ tí ó kó gbogbo rẹ̀ síwájú rẹ̀ tí ó mú tó bá wù. Ẹ ti máa ṣe ntẹ́gbẹ́ mi ń ṣe. Ẹyin náà kọ́ lẹ̀ kọ́kọ́ kọ̀mpiléènì pé mò ń pẹ́ wọlé. Ṣé ẹ̀kọ́ kọ́kọ́ síwájú mi ná? Ṣé dandan ni kí n bẹ pé bolo ti rówó ni? Bàbá kìí jẹ gbárùn ìwọ lọ́mọ, wàhálà àti ẹni ọkọ máa rùn. Tó, kò sí wàhálà, èmi náà ó jara mi. Kẹ̀ lè máa yó dáadáa. Mọ̀jára rẹ, tó bá sì wù ẹ̀kọ́ jàjàkújà, ó kò lé mi lọ́lọ́jọ́ association ta. Ó ti yí ọba hàn. Tó, mo gbọ́ ọ, ẹ sáàmọ́ bínú. Ẹlẹ́dà rẹ ni ọbẹ̀, kó wájú mi. Ẹ wò ẹ dàkún tẹ́ ẹ bá jẹun tẹ́ wá bá ń ti gílógù ń bọnú rẹ̀. Mo ti gbọ́ sáà máa bá tiẹ̀ lọ jẹ. Ó ń ṣèkì. Yọ bọ̀ sójú rẹ̀. Ẹ yọ. Mo ti yọ. Ó yẹ tí bọ̀ padà. Mo ti tí bọ̀. Ó yẹ irun mọ kó lè bọ́ sójú rẹ̀. Mo ti irun mọ, o ti wà lójú ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, ó dáa bọ́n, ẹyí sọ́tún, ẹyí sósì. Gbogbo ẹnu búkọ ẹ sọ. Ṣé kí wọ́n á mọ yí ibiṣẹ́ àrìn ni? Kí mọ yí ibiṣẹ́ àrìn? Dáradó ti ra ta máa ra yọ oníṣekúṣe òsì. Kí ni ti tó báyìí? Ìmọ̀ kó ti tó báyìí o. Ẹrù tí mo jókòó tì náà nù tí ò jẹ́ ń lè lọ ilé wa. Gbẹ́nu orí búkú rẹ sọ̀hún, a máa sì ní. Onísọkúso òsì, ọmọ ajé gbọ́ tó kó yóò gbóòórùn ẹ̀pọ̀ sá lágbàlagbà. Àní sì padà lé ọkọ òní lè mi lọ sílé yìí nìṣẹ́. Ẹ̀ẹ́dẹ̀ kọ́mẹ́ntì kẹ bá wa ṣe ẹ ṣe. God bless you. ALFASUNA TV.